bá mi kábíyèsí Ọlọ́yẹ Wálé Mọ́tànmí kẹta wọ́n lọ sí ìlú òyìnbó kí wọ́n tó dé wọ́n dẹ̀ gbé àga wọn sẹ́gbẹ̀ẹ́ kan wọ́n sì gbé Olúwo síbẹ̀ bólúwo sì wà ń pò kẹrin nu àtọ́jà ló ní pò kẹrin rẹ̀ tí mo dé bá ní tí mo lè fáwọn ìwé ìròyìn níbi mo ní mo ní ipò ló ń bá wà mo yẹ pé pò kẹrin náà aṣáájú mi wà àga rẹ̀ mo jókòó ipò kẹrin náà mo wà bí wọ́n ṣe jí mọ́ lọ́nu àtìgbà náà mo wà silent lórí ẹ̀ tí mi tí mo nà báyọ̀ mo dẹ̀ gbégbèsè lábẹ́lẹ̀ ṣùgbọ́n bàbá ti wù ká dáná tó ìfin rẹ̀ ọ̀bọ̀ ta bá ọba kankan já o ṣùgbọ́n àga àtàọ́jà ipò kẹrin lọ́sùn tí wọ́n sì ń fi ẹ̀yẹ níwèé ìròyìn tó dé tí wọ́n fẹ́ mọ̀ kàrí pé ọba kan dádé ṣáájú ọba kan Gbádéwọ̀lú Láròyé àkọ́kọ́ adé ló gbé láti Igbó Òpólé tó gbé wọ̀lú.